أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم السلام عليكم ورحمة الله وبركاته. Àlàáfíà Ọlọ́run orí ajẹ́njẹ́tàn rẹ̀ kó mọ́ bá ẹnì kọ̀ọ̀kan wa láyìíkáyìí tí a bá ti ń gbọ́ wa tí a sì ti ń wò wá. Láìpẹ́ yìí òun náà ni a fi àwòrán fídíò kan hàn wá níbi tí ọ̀kan nínú àwọn alàgbà tí gbogbo wa náà mọ̀ tí wọ́n ti ń sọ wípé àwọn tọrọ àforíjì nítorí pé àwọn sọ wípé ẹni tí kò bá san ìdámẹ́wàá kò lè rí ìjọba ọ̀run wọ̀ wípé àṣìṣe ni. Òmí ìtún leléyìí o, ẹ̀rí èyí tí a fẹ́ fi hàn wá yìí òun náà ni àwòrán àwọn òṣèré àwọn òyìnbó tí a mọ̀ sí actors níbi tí wọ́n ti ṣe eré gẹ́gẹ́ bí Jesu tí a ń pè ní Isa alayhi salatu wa salam àti ọdún tí wọ́n lo ẹnì kọ̀ọ̀kan wọn láti fi ṣe eré wọ̀nyí. Ẹ jẹ́ ká farabalẹ̀ kí a kọ́kọ́ jọ wò ná kí n tó sọ àwọn kankan tí a fẹ́ sọ lórí ẹ̀. Jesus of Nazareth 1977. Number 2. Jim Caviezel played Jesus in The Passion of the Christ 2004. Number 3. Diogo Morgado played Jesus in Son of God 2014. Number 4. Ted Neely played Jesus in Jesus Christ Superstar 1973. Number 5. Max von Sydow played Jesus in The Greatest Story Ever Told 1965. Number 6. Brian Deacon, Jesus 1979. Number 7. Jeremy Sisto, Jesus 1999. Number 8. Eoin Macken, Killing Jesus 2015. Number 9. Michael York, Jesus of Nazareth 1977. Number 10. Donald Sutherland, The Last Temptation of Christ 1988. Òwe àwọn Yorùbá tó ní Ọlọ́run má jẹ́ kẹ́ni tó gọ̀ ó gbọ́n, kẹ́ni tí ó gbọ́n lè bá máa rútú jẹ bí iṣu. Sẹ́rí pé ó ti pẹ́ tí àwọn òyìnbó wọ̀nyí tí wọ́n ti ń gbá wa fi ẹ̀sìn bojú fún wa tí wọ́n sì ń fi wá ṣe òwò. Àwọn àwòrán wọ̀nyí náà ni wọ́n sọ di pósítà tí wọ́n sì gé tí ó jẹ́ pé nígbà tí a bá fẹ́ rà owó ńláńlá la fi ń lọ rà á. Èyí tó kéré jù bíi 30,000, 50,000 bẹ́ẹ̀ 20,000. Èyí tó kéré jù pátápátá náà la lè rí bíi 10,000. Wọ́n á gbé sórí igun ilé wọn, wọ́n sì tún máa lọ tẹríba fún wípé olúwa mi, my lord, I bow down for you. Tó jẹ́ wípé àwọn òṣèré lásán tí àwọn olóyìnbó ń pè ní actors náà là ń rà tá à ń gbé sínú ilé tá a sì ń fẹ̀mí sí wípé olúwa wa leléyìí. Àwọn àsìkò tí wọ́n lo ẹnì kọ̀ọ̀kan nú àwọn òṣèré wọ̀nyí òun náà lẹ̀ ń rí pẹ̀lú rẹ̀ nì. Ẹ wò bí wọ́n ṣe wá sọ wọ́n dà mọ́ wa lọ́wọ́ tí a sì ń fi owó ńláńlá rà á lọ́wọ́ wọn. Ẹ jẹ́ kí ẹni bá létí kó gbọ́. Tó ọlọ́mọ sì wá lọ́nà o. Assalamu alaikum wa rahmatullahi.